Mo tún kí yín káàbọ̀ sí orí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá. Tòní rèé o, bí àdá ọmọdé bá bọ́ sí ihò akàn àti yọ rẹ̀ yóò ní ọwọ́ àgbà nú. Bí àdá ọmọdé tó bá bọ́ sí ihò akàn àti yọ rẹ̀ yóò ní ọwọ́ àgbà nínú. Gbogbo wa la mọ ohun tí à ń pè ní alákàn, etí odò ló máa ń wà, ó sì máa ń ní ihò. Ọmọdé a máa wá alákàn káàkiri ní etí odò pẹ̀lú àdá. Àdá tí wọ́n máa ń sábà lò kì í ṣe àdá tó gùn, àdá kékeré bí ọ̀bẹ ìṣìlò. Ẹni kí ló ń jẹ́ ọ̀bẹ ìṣìlò? Nǹkan mọ̀ ti lọ ńlẹ̀ Yorùbá o. Ọ̀bẹ yìí ni àwọn babaláwo wa ń lò ńgbà náà láti la obì, láti la kòkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn a máa fi bẹ iṣu. Ó gùn ju ọ̀bẹ tí à ń lò ní ìsinyìí lọ. Tó bá di pé ọmọdé ń dẹ ihò akàn, àdá rẹ̀ wá bọ́ sí inú ihò. Ẹ̀rù àti kí ọwọ́ bọ ihò nítorí alákàn ní ẹ̀mú tó lè fi ṣe ọmọdé léṣe. Ẹ̀rù á máa ba ọmọdé, yóò wá pe àkíyèsí àgbàlagbà. Àgbàlagbà sì rèé, àwọn náà mọ ọgbọ́n tí wọ́n fi máa kọ́kọ́ domi yẹn rú díẹ̀ tí alákàn ó sá, wọ́n á wá kíwọ́ bọbẹ̀ láti mú àdá náà jáde. Eléyìí túmọ̀ sí wípé bọ́wọ́ ọmọdé ò bá tó gbẹpẹ, tàgbàlagbà náà ò mọ̀ wọ́ kèrègbè o. Gbogbo wa la nílò ara wa láti ṣe àṣeyọrí. A lè lo òwe yìí nígbà tí a bá rí ẹni tó rò pé òun nìkan ti tó o. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà bẹ́ẹ̀? Àwọn alámọ̀tán kan wà tí wọ́n gbà wípé àwọn ò nílò ìrànlọ́wọ́ ẹnikẹ́ni. Nígbà tó bá wá di pé ó di ibi tí agbára wọn tí ò ká mọ́, ó ṣeé ṣe kírú wọn mọ́ rí olùrànlọ́wọ́ nítorí pé wọ́n ti hùwà àfojúdi síwájú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ń retí kíni ọjọ́ tí wọn ó ṣubú, tí wọn ó wá wẹ̀yìn wò, tí wọn ó rí wípé àwọn ti fi àgbà sẹ́yìn. Bí àdá ọmọdé ó bá bọ́ sí ihò akàn àti yọ rẹ̀ yóò lọ́wọ́ àgbà nú. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń bá wa láìkì tẹ́ ń ṣíà. Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín náà. Ire o.